breaking news. In fact, this news, now the best news so far, where we say I like. CBN, they don't do something what I like well. They don't place a ban to every embassy in Nigeria. Say from today go, none of them should transact any business with Nigerians using foreign currency or using dollars. That the legal currency where they go use for Nigeria and Naira. And our EFCC now they take carry out the action. I like this thing. I too like her. Before I go say anything concerning this matter, first of all, we'll look at the news where they talk all these things. What I tell you so. The Economic and Financial Crimes Commission (EFCC) has read the Riot Act to foreign missions based in Nigeria, banning them from transacting in foreign currencies and mandating the use of Naira in their financial businesses. The EFCC has also mandated Nigerian foreign missions domiciled abroad to accept Naira in their financial businesses. The move, the EFCC noted, is to tackle the dollarization of Nigerian economy and the degradation of the Naira. The Anti-Graft Commission, in an advisory to the Minister of Foreign Affairs, Ambassador Yusuf Tuga, titled EFCC Advisory to Foreign Missions Against Involving in US Dollar, expressed reservation and displeasure regarding the unhealthy practice by some foreign missions to invoice consular services to Nigerians and other foreign nationals in the country in United States dollars. In a letter dated April 5, 2024, which was addressed to the Minister of Foreign Affairs, Ministry of Foreign Affairs, the EFCC Chairman, Ola Olukoyede, expressed dismay over the invoicing of consular services in Nigeria by foreign missions in dollar. The EFCC cited Section 20, Subsection 1 of the Central Bank Act of Nigeria 2007, which makes currencies issued by the Apex Bank the only legal tender in Nigeria. The letter read, I present to you the compliments of the Economic and Financial Crimes Commission and wish to notify you about the Commission's observation with dismay regarding the unhealthy practice by some foreign missions to invoice consular services to Nigerians and other foreign nationals in the country in United States dollars. Okay. This practice is an aberration and unlawful as it conflicts with extant laws and financial regulations in Nigeria. Section 20, Subsection 1 of the Central Bank of Nigeria Act 2007 makes currencies issued by the Apex Bank the only legal tender in Nigeria. It states that the currency notes issued by the bank shall be the legal tender in Nigeria on their face value for the payment of any amount. This presupposes that any transaction in currencies other than the Naira anywhere in Nigeria contravenes the law and is therefore illegal. In fact, this is a welcome development. I love this. I think it's a wake-up call. Nigeria is doing something now. Yes, at least if they do something good, I beg, more they appreciate them, more they commend them. Yes, federal government is now doing something. At least it's a wake-up call because how embassies wait for Nigeria go they transact business with Nigerians using foreign currency, using dollars in Nigeria. Now be waiting they depreciate Naira and they increase dollars. You understand? You know supposed to be so. Thank God. They carry out this action so like this as they don't carry out, they don't carry the action. You can see as Naira go they rise up. And as Naira they rise up, things go they better for Nigerians. Dollars go they depreciate. I'm waiting to pray for Nigeria, but thank God, I'm very, very happy for this news. CBN, congratulations, I appreciate you now. EFCC, when I do well. Federal government, well, I still appreciate you now. I still try for this one. If you try, I go talk out. If you do anyhow, I go talk out. That's what it be. I end my case. Jọ̀ọ́ ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi ibi tá ń lọ láti dé ẹ já sọ títí wa ẹ gbọ́ ṣe congratulations to EFCC ṣe congratulations to CBN ṣe congratulations to embassy ẹ máa tanra yín alẹ́ lè gbọ́n mọ́ wọ́n continue àti máa play political game fún yín ni this is a real political game ẹ gbọ́ political game òun ni wọ́n gbá fún yín so gbogbo yín ẹ tún wá fọ́ọ̀lù sínú trap eléyìí náà bẹ́ẹ̀ ṣe fọ́ọ̀lù sí ti subsidy epo wàhálà wà o ṣe bẹ́ẹ̀ ti wípé Dimana tó ṣe fídíò yìí sí ó ti fọ́ọ̀lù
ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin ìyá mi ẹ má tiẹ̀ bínú mi tí kì yín ẹ káàárọ̀ ẹ káàsán ẹ káalẹ́ according to the time bó ṣe ń jó mi lára ni mo ṣe sáré ní kí n jùlẹ̀ ẹ bá mi ṣí ètò ẹ káàbọ̀ sórí ètò èmi ọmọ yín náà ní Lady K Ìfẹ́olúwaṣọ gbogbo ẹ̀yin ìyá lálùbáríkà bàbá ìdùnnú tẹ́ wo fídíò yìí kí lẹ rí sí is this not political game ẹ má jẹ́ ń gíra mi jẹ lẹ́yìn is this not political game ẹ má gbàgbé ńgbà tí wọ́n fẹ́ yọ subsidy tó fi bà títí wa jẹ́ finally báyìí àbí ẹ mọ̀ pé wọ́n ti bà tàwọn èèyàn jẹ́ finally Nàìjíríà ṣé ẹ mọ̀ bó ṣe sọ nìyí ò tọ́ ní tó bá ti yọ ẹ má bínú ìwọ fóònù má ṣeré kéré o jẹ́ kí n rí ẹ lò temperature fóònù yẹn ti high ní wá fún mi signal ẹ má bínú bí wọ́n ṣe sọ fún wa nìyí ìgbà tó máa yọ subsidy tí wọ́n ní tó bá ti yọ subsidy wọ́n ní things go better ayé wa túbà ayé wa túṣẹ bá máa ṣe rọ́ọ̀lù ní bá ṣe kó sínú alágbálúgbó omi òkun rèé o bá ṣe fall into trap rèé o bá ṣe kó sí nìyí o tó ní subsidy tó yọ o owó tó ń ná lórí subsidy wọ́n bẹ̀rẹ̀ sí ní fi tọ́jú ará ìlú wọ́n bẹ̀rẹ̀ sí ní pèsè ohun tó tọ́ ohun tó yẹ fún ará ìlú àgbárígbábọ̀ ará ìlú ò rí nǹkan kan dè ní ẹlẹ́nìí petrol padà di 1,200 wọ́n kọ́kọ́ tàn wá láti 200 per litre wọ́n gbé dé 600 per litre láti 600 wọ́n tún bá wa ṣe bí eré bí ewé sọ wá sí 500 ẹjọ́ ṣé wọ́n fẹ́ tàn wá pa nílùú Nàìjíríà ṣé wọ́n fẹ́ tàn wá kú nílùú Nàìjíríà ṣé wọ́n rán àwọn pípù ìsíwa ni láti wá ba ayé wa jẹ́ nílùú Nàìjíríà pẹ̀lẹ́tàn tí wọ́n wá mọ̀ ju kó máa fi ayé wa play political game rádaràda kó máa fi ayé wa play lọ ẹjọ́ ẹ bá mi bí EFCC wípé ṣé èní ni àwọn EFCC dé Nàìjíríà àti ra petrol 120 mo ti kúrò níbi tìyẹn ká padà sórí new game eléyìí sí tàwọn EFCC ẹ bá mi bí wọ́n pé ṣé èní ni wọ́n dé Nàìjíríà ṣé èní ni àwọn embassy ti ń lo foreign currency tó fi wá tí wọ́n fẹ́ fi yẹn play game fún yín nígbà tí wọ́n bá sọ wípé kẹ́ máa lo dọ́là fi ṣe business gbogbo àwọn embassy kọ́ máa lo Nigeria money ṣe mọ ohun tẹ máa what ṣe mọ̀ pé dọ́là máa high sí ibi tó yẹ kí ẹ ti rọra fi bóyá 100,000 kẹ́ fi gba $100 á wá di ohun tẹ ṣẹ̀ṣẹ̀ máa wá 300,000 nítorí ẹ fẹ́ san owó tó máa kú sí rate of $100 ẹ wá máa wá 300,000 náírà délẹ̀ gbọ́dọ̀ fi san no dollar collect wọ́n gba dọ́là mọ́ ẹ wo game mo bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń wo program yìí ẹ̀yin tẹ́ tún nímọ̀ tẹ́ ní làákàyè jù mí lọ ẹ gbé yẹ̀wò ẹ gbé wò wípé láti ìgbà tó ti máa sọ wípé kí kinní kan bá lè sàn wá ni wọ́n ṣe yọ kinní kan kúrò ìjẹ́ kinní yẹn ṣó padà sàn wá ṣá padà jèrè ẹ̀ ìbéèrè tí mo fẹ́ kájọ bíra wa nìyẹn ṣé a máa padà jèrè kinní yẹn nísìnyí wọ́n ní pé kí dọ́là lè ṣe kinní kó lè fall kí náírà high òun ni wọ́n ṣe fẹ́ ṣe kinní ẹ wá sọ fún mi ṣó máa work well fún wa ṣó máa rọ̀ wá lọ́rùn ṣá máa gbádùn ẹ̀ ìbéèrè ni kẹ́ jẹ́ ká bira wa ẹ̀yin èèyàn ẹ má tún fall into trap ọmọ Nàìjíríà ṣe o ẹ jí ẹ má sùn ẹ jí ẹ má sùn ṣé kìí ṣe àwọn this same set of EFCC tí a sì ń béèrè question lọ́wọ́ wọn tí wọn ò tí rí answer fún wa dì sí ṣé kìí ṣe àwọn náà ni wọ́n tún gbéṣẹ́ lé lọ́wọ́ àní gbogbo owó táwọn EFCC ń gbà lọ́wọ́ àwọn èèyàn ibo ló bá wa kó sí EFCC I'm asking you this as a citizen of Nigeria gbogbo owó tẹ́ gbà lọ́wọ́ àwọn èèyàn where did you put all the money this game that you are trying to play us we don't understand we don't go fall into this kind of trap because àwọn people kò fẹ́ báyé wa jẹ́ ni ẹ má jẹ́ ká parọ́ tọra wa ṣe rí dọ́là tá a ṣe ná díẹ̀díẹ̀ ní Nàìjíríà wàhálà yóò help wa ẹ gbà bẹ́ẹ̀ ó ṣe kí ni ó help nígbà tó bá ní $100 tó dẹ̀ fẹ́ lo owó tó yẹ kó fi $100 yẹn san wọ́n ní kó lọ mọ wá náírà wá dé bank wọ́n ní kò sí náírà ṣé o tẹ́mi efe lè ṣe fún wa ní ká sọ ni èmi náà jẹ́ nínú ìyá yẹn mo jẹ́ mo mọ mi sí mo ti sọ lórí ètò láìmọye ìgbà tí mo lọ sí embassy tí mo ní mo fẹ́ sanwó tí wọ́n takú tọ́ láwọn ò ní gba old note lọ́wọ́ mi àfi new note old note gẹ̀dẹ̀ mo lọ fowó rà á ni nínú embassy bẹ́ẹ̀ lọ́tún ti introduce ẹni tó máa ta new note fún mi
mo tún ní láti fi another double money ra new note ṣé kìí ṣe ní same Nàìjíríà ni kí ni lọ́jìkì tẹ fẹ́ lò fún wa Nàìjíríà yẹn táwa kan ò ní já sí wípé ọgbọ́n olè ọgbọ́n àti tútù ẹ tún ti wá ibi tẹ tún bá tún ti fi ìyà tó ju ìyà tẹ ti fi ń jẹ wá lọ ẹ ti wá ibi tẹ tún ti máa rí ìyà míì grab tó ju yẹn lọ tẹ máa fi jẹ wá ẹ ti wá ibi tẹ máa tún ti enter wá láti lè fi wá gbowó ní United Nations ẹ ti sick ẹ̀yin ọmọ ènìyàn ẹ jí ẹ má sùn géèmù ni tí ẹ bá wọ́n sí a lot of people máa fall into that trap ẹ wá tó ṣe fídíò yìí ẹni tó ti ṣe God bless EFCC congrats Central Bank congrats Embassy congrats báwo èèyàn tún ṣe máa fọ́ sí nìyẹn o ẹjọ́ ṣé wọ́n fi ṣe wá Nàìjíríà yẹn ni kí ni kọ́lọ̀ ṣòro ayé wa tó jẹ́ pé ní smart tó bá ti gbé jáde báyìí a dẹ̀ máa sáré gbà a dẹ̀ máa kọ́ sí trap yẹn at the end of it àwọn máa sunkún kiri orí social media we are hungry we are suffering no money no kinní kan ẹ lọ wo ìṣe tí wọ́n báǹdì dọ́là wípé kó má wọlé sí Nàìjíríà àwọn tó kọ̀ ló mọ̀ yes gbogbo ẹni mo fi sọ because ẹlòmíì wà Nàìjíríà yẹn kò lówó school ọmọ kò lówó oúnjẹ àwọn ẹbí ẹ̀ tó wà nílùú òyìnbó àwọn ni wọ́n máa send dọ́là sí through Sendwave through Western Union through eléyìí tó fi ń gbé bùkátà nígbà tó ti báǹdì dọ́là sìn kó má wọlé sí Nàìjíríà account rí báwọn èèyàn ṣe ń sunkún kiri àwọn tó tún wá ń ṣẹ́wó fún àwọn èèyàn ṣe mọ bó ṣe fi dọ́bùdọ́bù mọ́nì ṣẹ́ owó yẹn lórí pé wọ́n fẹ́ sẹ́ndì náírà sáwọn ẹbí wọn ní Nàìjíríà nígbà tí wọn ò gbà kó sẹ́ndì dọ́là sí wọn mọ́ ẹ̀yin ọmọ ènìyàn ẹ jí ẹ má sùn ohun tá a fẹ́ ni wípé a fẹ́ dá dúró aláàṣẹ mọ́ gbogbo àwọn géèmù wèrè géèmù dìdìrín tẹ́ ń play lọ́tún lọ́sìn we are tired of all this political game we are tired we don't do what we don't want it we don't need it. We are tired of your game. Just keep your game to yourself. All we want is what? Self-determination. We want to pull out from Nigeria. We want to pull out. A fẹ́ kúrò nínú orílẹ̀-èdè yẹn. Ìyà tẹ́ fi jẹ wá tó. Gbogbo jẹ́tẹ̀ ti sọ wípé kí nǹkan kan kó lè dẹrùn. Kí nǹkan lè wà yìí sí fáwọn èèyàn ni. Ẹ ṣe ń gbérù gbèsè yìí. Lẹ ṣe ń mú wà mọ̀ wọ̀nyí wá. Lẹ ṣe ń ṣerú eléyìí. Kàkà kí nǹkan yẹn kó dẹ̀. Ó worst sí ni. Ó ń korò sí fáwọn èèyàn ni ìbànújẹ́ burúkú ló padà end up sí fún àwọn èèyàn so we are tired of all those logic we are tired of it a fẹ́ lọ à ń sọ̀rọ̀ ebi ẹ̀ ń sọ̀rọ̀ pé kó stop àwọn embassy ṣé ni láwọn embassy yẹn ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ni ṣé ni lọ ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ni ṣé ni wọ́n ṣe fi dọ́là ṣe business ní Nàìjíríà ni kí ló dé tó jẹ́ pé àwọn skills tí ò wúlò lè máa fún wa ẹ̀yin lẹ bá títí wa jẹ́ ẹ̀yin lẹ jẹ́ kówó high because ó lè ara yín ẹ̀yin lẹ ń kówó jẹ lẹ ń kówó pamọ́ ẹ bá mi sọ fún gbogbo àwọn politician yẹn ẹ bá mi bí wọ́n pẹ́ ṣé wọ́n ní dollar account go and ask them gbogbo wọn pátápátá ni wọ́n ní dollar account tí ẹ bá lọ sọ́dọ̀ wọn àbókí àwọn politician ló ra dọ́là jù lọ́wọ́ wọn àwọn politician àwọn ni wọ́n ra dọ́là ní ọwọ́ wọn tí wọ́n kó dọ́là pamọ́ àwọn tó dẹ̀ ń ṣe iṣẹ́ yìí àwọn ló jẹ́ kí nǹkan wọ́n kí dọ́là wọ́n ní Nàìjíríà kí náírà fall àwọn politician tó ń kó dọ́là pamọ́ nítorí wọ́n mọ̀ pé dọ́là high wọ́n wá fi ń jí owó kó pamọ́ gbogbo àwọn politician ní kó lọ stop rubbish tí wọ́n bá ti stop àti máa jí owó kó ní Nàìjíríà things máa wà okay everything máa wà okay ìyà tó ń jẹ wọ́n máa dópin owó tẹ̀ ń jí ní Nàìjíríà ló fìyà jẹ wá kì í ṣe àwọn tí wọ́n fi dọ́là ṣe business kì í ṣe àwọn embassy ṣe bẹ́ẹ̀ ni tó bá tiẹ̀ oúnjẹ jẹgo ló máa lọ sí embassy ṣé embassy gan owó gbà mọ́ ni ṣé wọ́n owó gbà lọ́wọ́ àwọn èèyàn ìbéèrè tí ó fàjà ṣé embassy owó gbà gbogbo àwọn tó ń ṣe business pẹ̀lú dọ́là ṣé wọ́n rówó olówó nìkan ló ń patronize wọn olóṣèlú nìkan ló ń patronize wọn nísìn ẹ̀yin olè ní kẹ́ lọ stop ìwà olè yín gbogbo ẹ̀yin tẹ́ jí owó kó ní Nàìjíríà ẹ stop ẹ gbogbo àwọn dadi G.O ẹ mọye dọ́là ìtò máa wà lákàntì pásítọ̀ Adébóyè ẹ mọye dọ́là tó máa wà lákàntì pásítọ̀ Oyèdépò ẹ mọye dọ́là tó máa wà lákàntì Kúmúyì àwọn ni kí wọ́n kó jáde kó bá wa fọ́ sí náírà kárí owó yẹn náà kí wọ́n release gbogbo dọ́là owó wọn kí wọ́n release wọn lè kó lọ sọ́run gbogbo tí EFCC fẹ́ ṣe èmi ò lè ever praise yín because asán lórí asán òfò ọjọ́ kejì ọjà ni
gbogbo ìtẹ́ tí ń ṣe láti ìgbà yìí gbogbo owó tẹ gbà lọ́wọ́ Emefiele bó lẹ bá wa kó sí gbogbo owó tẹ gbà lọ́wọ́ former governor ibo ni gbogbo ẹ̀ wà gbogbo owó tẹ gbà lọ́wọ́ àwọn former senator where are the money nowhere to be found so báwo mo ṣe máa wá lajú mi sílẹ̀ tí màá wá ní mo fẹ́ praise EFCC because àwọn gangan fúnra wọn gan ọ̀gá olè senator president sọ mo ṣe program yóò wà lórí YouTube mi I played the video níbi tí odidi senator president tó ti ń sọ wípé àwọn EFCC ó lè ní wọn ẹ wá fẹ̀rọ dídí ṣe ló gbé wá ní káwa kan máa praise ká máa sọ pé ó ti ṣe o bàbá ti ṣe o wọ́n ti sọ̀lú dẹ̀rọ̀ abẹ́ ṣí èrè ìlú wo lẹ́sọ̀ dẹ̀rọ̀ abẹ́ báyé jẹ́ sí senator president jẹ́ kó yé wa wípé olè làwọn EFCC mo play video yẹn lórí show mi ẹ lọ wò ó wà lórí YouTube tẹ́ tí ń wò mí ó ló lè ní wọ́n ó ní gbogbo owó tó ń gbà lọ́wọ́ àwọn senators ó ní wọ́n pín ní ó ní gbogbo property àwọn senator tó ń gbà ó ní property tó worth 10 million àwọn EFCC máa tà ní 300,000 ó máa tà ní 500,000 ó lọ́dẹ̀ ń gbà lọ́wọ́ àwọn senator ní ewu senator president fídíò ni kì í ṣe ọ́díò fídíò tó ṣó ojú ẹ̀ báyìí òun àtàwọn senator gbogbo ni wọ́n jọ wà nínú hall yẹn ó dẹ̀ sọ ó ló lè làwọn EFCC ó ní wọ́n ń ja àwọn olólè ni wọ́n mú àwọn olè gbà ni wọ́n fi ń ṣe wá àwọn yẹn lọ́wọ́ bọ́ síta sí lọ́wọ́ handover fún wípé tí wọ́n bá ti lè stop gbogbo àwọn tó ń ṣe business pẹ̀lú dọ́là tí wọ́n stop gbogbo àwọn embassy wọ́n ní náírà nìkan máa ná wípé everything will be okay ṣébi ta ti ṣubú nìyẹn ṣébi tí ìpọ́njú tó wọ Nàìjíríà ṣébi tó ti wá nìyẹn ni let's say the reality ẹ jẹ́ sọ reality ṣé kọ́lọ̀ ìṣòro Nàìjíríà nìyẹn ni we are not mad àwa ò yá wèrè we understand all your games we understand it so a ní sọ̀rọ̀ jù púpọ̀ lórí ètò yìí torí mi ò fẹ́ kí fídíò yìí kó gùn jù nítorí àwọn tó fẹ́ wo ṣókíṣókí òun lẹ́tí tó ti gbọ́ yẹn o oríṣiríṣi tá a bá ti ń rí àmọ́ gbé wá fún yín ibi tá a bá ti ń já sí à máa jẹ́ kẹ́ mọ̀ anyway tá a bá ti ń bára wa à máa gbé wá fún yín ẹ̀yin tẹ́ bá wò mí for the first time ẹ subscribe sí YouTube channel mi ẹ tọ notification bell yín ẹ lè máa gbádùn àwọn program tá a bá ti mú wá ní ọlọ́kùn ìjọ̀kan orúkọ tí tèmi ò yípadà kò sì ní yípadà láyéláyé bí olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ láàyè Lady K ìfẹ́ olúwa ṣò baby of Yorùbá nation fún gbogbo èyí tẹ́ bá fẹ́ tún skin yín ṣe gbogbo èyí tẹ́ fẹ́ lo product tó dáa ẹ pè mí lórí WhatsApp number mi tẹ́ wọ́n lójú screen kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skin Care these their products àwọn products tèmi náà lónìí tí mo fi maintain skin tí mo fi ń túnra ṣe òun ni àwọn product tí mo ń lò ní very nice product gan product tó wà pa ni and they have different type of products èyí tó máa ṣe skin yín tó máa ṣiṣẹ́ dáadáa ní skin yín òun ni wọ́n máa tà fún yín tẹ́ bá fẹ́ mọ́jú Lady K lò àbí tẹ́ fẹ́ di àtùpà pálọ̀ tẹ́ fẹ́ di Tóyìn tomatoes iléeṣẹ́ Danari Skin Care wọ́n ní product tẹ́lẹ̀ lò bákan náà wà tún ní gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ treat jẹ̀díjẹ̀dí ẹ̀yin tẹ́ ní ìdàgúnmu diabetes manpower high blood pressure flat tummy àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ iléeṣẹ́ T-Health Natural Herbal àwọn ní gbogbo product tẹ́lẹ̀ lò láti fi tọ́jú ara yín ojú òní tì yín mi ò ní wá yín tì ẹ má gbàgbé ẹ subscribe sí YouTube mi ẹ tọ notification bell ẹ lè máa gbádùn àwọn program wa tó bá yọ top up super sticker ẹ fún wa super sticker ire o ẹ ṣé o.